وإذ آتينا موسى الكتاب والفرقان
قال لعلكم تهتدون. وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فقتلوا أنفسكم وأنتم ظالمون. وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون. وظللنا عليكم الغمام وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون. وإذ قلنا ادخلوا هذا تصب العظيم. صدق الله العظيم. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. الله أكبر. الله
لا فإن موضوعنا اليوم سيدل على الإسلام ومكارم الأكلات. قال الله تعالى والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. الإسلام
As Islam, Gagani, who are Batis, yes, for Mandela, Mandela, and the law, who Islam, Gagani, who are Islam, Gagani, Kevin Batis, وكل من يطلب المثل العالى في الأخلاق الكريمة البارزة. ولن يرى في جميع العالم مثلا أجمل وأعظم وأكمل وأعلى إلا في سيد الوجود. من قدم دعه لمولى الأعز في محكم تنزيله بقوله وإنك لعلى خلق عظيم ولذلك كان الإسلام يأمر المسلمين بحسن الخلق في الإسلام وبأن يقولوا للناس حسنا بقوله تعالى وقولوا للناس حسنا فيجب أن يطيب القول والفعل مع المسلم وغير المسلم ولا يؤذيهم بلسانه ولا يضرهم بجواره هذا ليعم السلام والطمأنينة بين الناس وقال عليه الصلاة والسلام أوصى الله إلى إبراهيم عليه الصلاة والسلام يا خليلي حسن خلقك حسن خلقك ولو مع الكافر ولو مع الكافر تدخل مداخل الأبرار فإن كلمتي سبقت لمن حسن خلقه أن أضله ذات عرشي وأن يسقيه من حظيرة القدس وأن أذنيه من جواري عباد الله لما حدث ما حدث للنبي عليه السلام من شأن الملك جبريل للنبي محمد صلى الله عليه وسلم الذي طلع عليه في غار حراء فأسرع النبي صلى الله عليه وسلم إلى زوجته الصالحة إلى زوجته الصالحة المباركة فأتلاها على هذا
الخبر المخيف نجو تي وعلى يواتي النبي نيا ونبي بكي لون لي دي كي ولي باي النبي اوني اه من تي مودي لون دي بلوي لي ري ديني حتى قال الرسول خشيت على نفسي وا النبي وا سونجو الله اوني اه ايوا لا مي با مي تي مودي لون دي تومي لو فلعبت سيدة خديجة ام المؤمنين رضي الله عنه دورها الملموس يا وا خديجة اولم با يونو سي وا وا سي تو يوكو بيني جدي تو يوكو سي لوجو لا الله ما سي فوكو وانا في هذا الموقف الهائل ني اجو بيرو لوجو وهالا يي تو سي الله ان شاء الله وا سي تو داجو نا ني اطمئن قلب الرسول ني توري فكو غا او لي بالي وان يالا سي توري يي اونا غوغون تو با دي مي نا وا كلو ري فكو على بالي بي او غيدي سي سي نوني فذكر النبي باحسانه وان الله لا يعامل عبده المحسن الا بالاحسان خديجه وان صفوما النبي ومحمد صلى الله عليه وسلم صلوا على النبي الكريم هذه هي أخلاق النبي قبل النبوة والرسالة وبها يعامل الناس منذ زمن بعيد فكان أطيبه النفس كان أطيبه النفس وأحسنه قلبا يحبه الصغير والكبير والجلي والفقير والصحيح والعليم لماذا لمكارم أخلاقه ولحسن صفاته صلى الله عليه وعلى آله وصحبه وسلم اللهم صل وسلم على سيدنا محمد صلاة تحبب بها إلي العبادة والحسنة وتقضي بها قلبي من جميع الظلمات وترفعنا بها في الحياة وفي الممات ومنها خلق القناعة والرضا
وقال الله تعالى ولو أنهم ردوا ما آتاهم الله ورسوله وقالوا حسبنا الله سيؤتينا الله من فضله ورسوله إنا إلى الله راجعون ومن محاسن الأخلاق إطعام الفقراء والمساكين وقال الله تعالى ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا فقال عربي لمن يا رسول الله قال لمن فقال رسول الله صلى الله عليه وسلم لمن أطاب الكلام وأطعم الطعام وصلى بالليل والناس نيام ومن محاسن الأخلاق الصبر وقال الله سبحانه وتعالى واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم ولا تك في ضيق مما يمكرون ومنها الشكر لله والوالدين وقل رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأنا أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين ومنها عدم الكبر والإعجاب بالنفس قال الله تعالى وابتدي فيما آتاك الله دار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغي الفساد في الأرض إن الله لا يحب المفسدين
sede wa min ya ihtiram al kabir ninu dolan to ni ase won na niko ma bo wa won ya niko al kabir ma bo wa won agbalagba niko le ni taala ma ba ti sonu qur'an fun wa bayi pe ya ayu al aziz ala ni wo wa ta to bi o inna lahu aban shaykan kabiran fa khuz ahdana makanahu inna narawka min al muhsinin anisa ni jo ti wa la se ne loro awon anu ma ya yusuf won ni ara baba wa wa le efia ni kan dipo baba wa fe bokan baba wa ومنها أن يكون المسلم مع كافة القلق مستبشرا بطلق الوجه لقول النبي صلى الله عليه وسلم أتدرون على من حرمت النار قالوا الله ورسوله أعلم قال على اللين الهين السهل القريب ani to ba ro legbe tawon eyan ba ri tan dunu to na do awon eyan ninu iru be ni o wa ni jana o wa minha enu dala to ya si ayyuhal mu'min ma yuhibbu li nafsi o ni pe ti mu'min ni fe ko na o fe fun ya bi baba wa she al mutata to ro pe gbogbo odun to lo se fun wa yi to lo won se gbogbo e nkan kan to wa ki wa be ya hadithin ja'ani numan ibn al bashir umar ibn bashir o so hadith yi ba ko wa rasulullah sallallahu alaihi wasallam yaqul o ni mo gbo ta nabi so be fun wa lojo si مثل المؤمن في تواده وتراحمه كمثل الجسد ننو كما فنا على وهم سبنا بيارامي اذا اشتكى من عضو بدا سائره بالحمار وبدا بيس ننو غبغوا على ني ودوري نرا وبدا وني غبغوا على ودوري بس يقول نولي عباد الله وما مسلمين فان امتنا الاسلاميه اوا وجوا وا مسلمين يجب ان تكون امه الاخلاق الطاهره الطيبه وما قد ولا ني ودا سكريستاني كوبا ولو أننا نحن المسلمين اليوم تابعنا القرآن وتعاليم لأصبنا على عين سنة خير المرسلين وعلى الأسف الشديد أن أثرنا في واد وجمال الإسلام ومكارم الأخلاق ففقدنا النصر الذي وعده الله ألا إن الإسلام إسلام الحمد لله الكريم أمثال أخينا الفاضل المفضل والداعية الكبير البصير والقدوة الحسنة لشباب الإسلام في هذا العصر والذي يضرب لنا صورة الحية في قلوب الناس لأخلاق خير البشر والمحب السالك لسيدنا محمد فضيلة الشيخ الإمام أحمد إبراهيم البخاري المختار مؤسس جمعية الهدى ومحمد رسول الله العالمين فإنه لاستجابة لدعوة والدنا إبراهيم ودعوة أجداده إلى أئمة المهتدين. بابا وعبد الله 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 بابا وع
بعد أن بنى جدار أخلاقه بمحمد رسول الله وقتل به في سيره وسيرته فمن أحب أن يرى في بشر شيئا من أخلاق النبي فليرى على شيخ الهدى الحاج أحمد إبراهيم البخاري فضلا من الله ورضوانا فيما
أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شتاه فاستجلس واستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا وعد الله الذين وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما الله أكبر الله أكبر سمع الله لمن حمده ربنا ولك الحمد الله أكبر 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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ظالما فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث الله أكبر الله أكبر سمع الله لمن حمده ربنا ولك الحمد الله أكبر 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 السلام عليكم ورحمة الله وبركاته. إبراهيم تاريخ تابعك يقول قتيل لله يربي كيكو على كل ما لما كلا على لوريو بعلا جمع مانجيس. Center Muhammad Rasulullah Islamic Center لاميا. Here is center of seriousness. Center of orderliness. Center of focus. Now cleaning. God bless you. Only I'm about to say, but that Thomas is one no way. To the visa to that way, to go there. A man only authorized one Aram.
wọn ti ara mu wọn ni sọ fún pé o ni ma binu bi lasi nigeria mo ti wa na. Àwọn kìrìsẹ́nì náà pọ̀ ládùúgbò yìí, ẹ jẹ́ ká máa rí báwa mùsùlùmí náà ó dáa fún wa díẹ̀. Ẹ ní àmà. You wear the best of your clothes. Adámọ̀lá-ọ̀yàdà. Sọ́nà tó lè jù wá. Nínú sọ́nà jù wá. Aṣọ gidi. Oníkáwá aṣọ kan owó bíá. Bẹ́ẹ̀ni. Sọ́nà fáwọn bíbí tó tó wà yìí. Bẹ́ẹ̀ni, wà ní kí n bà wá. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Mo wá fẹ́ báàkì ẹ̀ pẹ̀lú ohun tí Kùránì sọ, èmi bọ́ ni mo sọ. Kùránì sọ pé kúzù zìí lẹ́tà bóòm ìlú ìlú àbúlé. Wàlẹ̀ hàn náà láàṣọ hàn wọ́n tàn án dà kọ́ lá ìdá lè mọ̀sídì lè làrá. Nà hákà mọ́ nà lè nà hákà mọ́ àmúrú àlà lè mọ̀sídì lè làrá fàkọ̀. Wàlẹ̀ kẹ́ kọ́ lá ìdá bóòlì mọ̀sídì. Sọ́n bàbá yẹn, inú òjò kó fọ ẹsẹ̀ kó tó gbókè. Kó wá lọ bọ̀ láti sẹ́gbó ìjẹ́gbọ́n ní pọ́tẹ́gbọ́n wa o. Àbí o ń bọ̀ láti gbogbo ọdún wá ti bọ̀. Tó bá ti rí pé àpàtà tí mo wọ̀ yí ti lọ tí púpọ̀ fún ara fọ́ ọ́nẹ́. Kó tó kó wọnú mọ́ṣáláṣí ìwọ lọ níbẹ̀. Ọ̀rọ̀ mẹ̀ntẹ́nẹ́sì yìí gbogbo ẹni tó ń ṣe kẹrin láyé. Láàbùkà láti ó mú mọ́ sí yìí dọ́jọ́ ni wọ́n nìyẹn. Allahu akbar. Ó dẹ̀ mọ́ pé mi lè dá ṣe èyí náà máa bọ́ sọ. Ẹ̀gbọ́n tí bàbá ń rí o. Ni mo fi ní kí n sáré pẹ́ẹ̀sì mẹ́sẹ̀jì yẹn very important. Mo lè sọ ní lọ́dọ̀ àwọn obìnrin nígbà yìí. Wọ́n láwọn kan nínú àwọn ọmọ òbí àwọn mùsùlùmí. Àwọn náà bẹ̀rẹ̀ àwọn náà bẹ̀rẹ̀ àwọn ọmọ ṣe bí. Nígbà tí ìbáyìí dọ́dún kẹrin sí ẹ sì bẹ́ẹ̀ mọ̀. Ẹjọ́ ẹ mọ̀ yẹ kan ṣe bí ìbáyìí mọ̀. Èyí ti lè láti àwọn àṣìṣe ṣì wà láyé. Káàmọ́ ni wọ́n máa ṣì mọ̀ ní ṣì mọ̀ láàdá ni. Ẹ láti bẹ̀rẹ̀ program ọdún báyìí. Láti yẹ program o. Asopiti. Àwọn tó wá jẹ̀dá nígbà tó máa dé lára ẹ̀ ṣe ẹ bá ìdọ̀tí kẹ̀kẹ́ níbí. Ẹ bá dọ̀tí. Ṣé ẹ rí polar ògiri. Tàmílẹ̀ tá a ṣe nígbà tẹ́ dé lẹ́mìí ẹ bá mímọ́ àbí ẹ bá mímọ́. Tẹ́ bá tún dìde báyìí ẹ̀ nísìn. Ẹ ti àwọn tó wọ́n tún máa ṣe é wọ́n ṣe á sì bẹ́ni tí ó wà ṣiṣẹ́ fún wa lọ́fẹ̀ẹ́ wa bá àwọn elétò mẹtẹnansi lágbàdo mẹtẹnansi mọṣáláṣí dipámẹǹtì báyìí ebi fẹ máa gbé tó bá wà nílẹ fa mọ àbàlẹ àní tiẹ lọwọ mọ. èló lowó dísù yín dájú láti bẹrẹ ní sídísù náà ṣe ní o. èló lowó àwọn cleaners. àwọn àwòwò àgbájọ ọwọ ìwọlọ owó iṣẹ security àgbájọ ọwọ báyìí láfi máa ṣe kí ni láfi máa sọ yàrá. ẹlẹ́kẹ̀ẹ́ta.
message yẹn lọ sọdọ àwọn obìnrin tó bá ń bọ ní àyè yìí. Ẹ máa ń bọ̀. You don't dress anyhow. No, no, mo wọ́n tọrí. Múra ní ìmúra tó mọ̀ pé ní bá tó ẹgbẹ́ ìsàwọn ni mò ń lọ, wọ́n lè gbàmí láyè kí n wọ ara mọ̀. Sori gbogbo tọ́lọ̀ fún ẹ, ìwọ ló ní àtọkọ ẹ, kò ká wá. Kò ká wá, ní jẹ́ bẹ́ẹ̀ náà, tó lọ ń kúrú pa. A ní tún là. Tó o bá fẹ́ wá bá wa. Bẹ́ẹ̀ni, wọ́n tó dá. Kí Jumas ní àyín. Mo fẹ́ kí Jumas. Àbò fẹ́ wá kí àwọn fọ́nra wa. Masha Allah. Wọ́n tó fi máa kí Ọlọ́run lára wa. Báwo táwọn èèyàn fi máa bú Ọlọ́run lára wa. Báwo ni bú Ọlọ́run o. Tó o bá wá wà fọ́ọ̀sì láti wọ tí o dàbóyá ọdẹ ní ìlàsìkí. A máa ṣe producer àwọn ìjà kan sísàmì. Nínú mosque tó bá ti mọ̀ pé òun nǹkan dání wá fún ẹ kó o lò. Wọ́n ẹ̀bárásì ẹ̀ wọ́n lọ ẹ̀bárásì ara ẹ̀. Ẹ̀bárásì ara ẹ̀. Kì í mẹ́ta la fẹ́ gùn, wọ́n á jẹ́ ká yọ ṣubú. Sọ́wọ́. Ó lè máa bó kojú mọ̀. Torí kí ni? Àwa ni kí ẹ rí. Kí lẹ̀ mú wà láyé yìí? Ẹ̀ wọ́n ló kí ya gàjù. Òkè wọ́n ló kí ya. Ẹ̀ wọ́n àná ni. Kò ṣe ní ni yàrá. Ebiriji, a máa sòfin. Èyí tó kún níbẹ̀. Ó ní Sọlá ti yà omi yà. Hadal Masjid ni Sola ti Fakot Lailal Madan. Ẹgbọ́ o, ẹgbọ́, ọjà náà léwájú lọ́bẹ̀. Òkú tí bá mọ́tò jẹ́ ni èrí ní ìdọ̀tí ọ̀dà. Àwọn ìgbẹ́ lọ́tà ní fóònù díẹ̀ ní ọmọ ṣaláṣí fún àní àláwò rẹ̀ o. Tó bá tó táìmù Sola, wọ́n á gbé síta, mosque is open. You can come in. Come in. Tí a bá ti observe Sola ti fún 10 minutes later, mosque is closed. Bẹ́ẹ̀ni. They will ask you to go out. They are not embarrassing you. They want to go. Ètò ni. Sáré wọ tọ́lẹ́tì. Ìláyé kò sí tọ́jọ́. Ẹ gbọ́ mi. Ẹ̀jẹ̀ sáré wọlé mọ́sá sí ní. Wọ́n lè síwájú mọ́ lọ bí sábí. Lọ da gbogbo ẹlẹ́fẹ̀ o. Torí ní tọ́mọ́tò ṣe nù bàbá. Public toilet kọ́ ni. Mọ́sálásí. Mọ́sálásí. O kàn dédé bọ̀ láti ojú àbá láwánsìn. O kàn dédé bọ́lẹ̀ ọlọ́run ti kẹ́mi. À kò kẹ́yọ. Máa lọ má ṣá. Ṣé ń tàbá ìpìlẹ̀mẹ́ntì gbogbo tá a sọ yìí? Ó máa gbó ràì. Ètò ni o. Ó máa gbó ràì. Tábà ti mọ̀ bẹ́ẹ̀ ni wọ́n tó bá ti mọ̀ báyẹn tó ti mọ̀ bẹ́ẹ̀ tó báyẹn ra kí lo. Ní òmùlànà tó bá yẹn níta yẹn báyìí wọ́n ti máa ti mẹ́ṣáláṣí. O ní ìwulẹ̀ dààmú àti máa mú fìlà lójijì. Wà á ti mọ̀ pé mo ti mí sí ìjúbà rẹ̀ yẹn. Wà á mọ ti mọ̀ mí ti wọ̀ sí ìkì. Tó bá mí sí gbogbo ojúbà àjọ yẹn tó bá di ọ̀sẹ̀ míì. Tó bá wù ẹ̀ tó bá fẹ́ràn ọlọ́dọ̀ọ́dọ̀ tó lẹ́jí kí wà o. Ìwọ ni wà á tètè máa dé mọ́sáláṣí ìdíná. Kì í ṣe máa mọ̀ ní ó ṣe máa sọ fún yín pé àbẹ̀rẹ̀ kúkú wà látẹ̀ka ẹ̀ tí ì dé. Gbogbo mọ́sí ìta sí wọn kí wọn bá wa ta ó dìgbà tí wọn bá fẹ́ sọ pé sáfù lè la kẹ tó ní kí gbogbo àwọn mọ́sáláṣí yẹn tó kún tayọ yẹn. Gbogbo tí mo sọ yẹn. Yes. Ilé tí wọn lé years. Ó wà lóyìnbó. Maintenance culture ni wọ́n pẹ̀lú ẹ̀. Ó lè stage lórí títí ẹ bóyá tó rè dé ni. Nínú tá a dẹ̀ fẹ́rẹ̀ ni pé àníká mú wa kó nínú òkùnkùn ká gbọ́ bọ́ sínú ìmọ́lẹ̀. Ká wà exposed. Kò ń ṣe irú exposure tí ẹyẹ ló rò pé bẹ̀rẹ̀ ayé pa. Ayé ò pé síbẹ̀ yẹn. Àwọn tá a jọ nílùú tábáwá nílùú. Tábá ìsìláàmù nílùú yìí. Wọ́n ti yorùbá tẹ́kì wa, wọ́n ti yorùbá tù wa. Ike ẹyọ kátàlíjà wa lógun, olóyè ni ìfàkọ́fà àti explosion. Gbogbo tó kù. Ó débi pé ìwé tápé wọ́n fi ìwé dàbò wa. A ti kàwé nìsí, a máa lajú. Àlájú àkàwé o, ó ti wá sùn báyìí. Ọ̀tọ̀ ni ìwé. Ọ̀tọ̀ ni kí ni? Ọ̀làjú.
Saudi ba fi ma ka le be ba lo bi se fi le be oni wu wa ke be lo basi waju wa wo pe gba ti mo wu ni le se kan e je ki lo dupe nbe oni wu wa Chele ro pe gbo awon civil staff ma ni eja ni wadura madan mo fe lo si umura ko ni ri be oko moka moro oko po moka moro ko ni awon eyan se kini oni mo tun so ye pe ani ta so ise maintenance culture ni so we just have to work hard to hand alhamdulillah that is the get it here for mo fe keke wo baba mi lo ki jumo akoko fun wa maulana ash-sheikh ibrahim ibn ash-sheikh al-sheikh abd al-qadir ibn ash-sheikh ibrahim ibn ash-sheikh bukhari iba si baba je kutuba lo allah o ka dori ko lo bayi baba ibrahim bukhari iru ki le se fona to fi to bayi allah e geti la wa ni e ko ni nkan o in to wa nbe gba la nki mama wa so fe lomi won wo bata fo won gbo e fo wa pu fo ara re allah wa pada sinu aya yen se ti ake ni waju baba yen se to pe olohun se se to fi ni ope lo da to fi lo ya bu ya suduna na salama ata umullah min fadili alakari atayya ala ibrahim alkitaba walihikimata wa atainahu mulikan azima am yahsuduna an-nas ala ma atahum allah min fadli baba ka de pato mo lo mo je eyin re de ma ri bayi fa qad atayna ala ibrahim alkitaba walhikmata ebi mo so pe tin ba wale aye tin ba mo woli keke mo mo baba to bi mi pe woli ni wa atainahu mulkan azima abi da bi mo mo woli gbogbo e ni keyan soro pe bayi to ba sele ko le sele allah abi da bi mo woli ni pe ko ma wa ninu wahala sinu aye e ni keke abi to ba da wahala le si lo وقد آتينا آل إبراهيم الكتاب والحكمة هيكو بوشي لو تيم بافا ني بو ديديكيت ني فو بابا يسو تي بابا تي مو واوا تي او با لي بي ايسه يي اما لو رنتي ايسه وقد آتينا آل إبراهيم الكتاب والحكمة ابي جا غادو كوبا يي ايو بو ادي بي جيرو يورو لا ese ye loni gbogbo awon afa gbo nti awon aliba nso koda ki imam to tu ese ye leni wali yiki mata e wa ni ti wa ntun na mata وَقَدْ آتَيْنَا آلَ إِبْرَاهِيمَ الْكِتَابَ وَالْحِكْمَةَ ewo eyin da gbo gbo wa se e gbo kutu wa leni agbo be yo ti e gbo nti la ba ni ba nso imam mo sleto to tu faqad atayna ala ibrahim alkitab wal hikma e wo imam mo ko ba ko lo tu ku ba bo bo si ba bo re bo bo so ni wa joko akawa bale arawa bale baba olo aje kare ye pe allah Eja to so pe alakumullah alakumullah Eja to be lekesi alakumullah Eja be lekesi alakumullah Assalamu alaykum kullu waqti wahid Allahumma amin Gbogbo jowo to ko eja te wo ko Bare wa ni o wa kule o ya kule Why what shadura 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 Gbogbo ni o ko se pe as I am handing over this property this document everything only
I bless it in the name of Jesus. I said, Amen. One or two deputy are going to my battle. What did deputy what he say? A man as he bore a sin, at the I could let her. I let what he sees in back. Oh, yeah, call it body. Only about what? Only about what? See, below. He does. Oh, yeah, I know you're a Muslim. You are a very partisan one. Go to the woman. What's up, Bell? Bob, I want us to be a lot of Christianity. What was it? I'm like, Baba, I should be there. And you can call no one on you. I made your kind of home fetter. You need to only lease a pound to only study the money. Amen. Amen. Be there, do you have to say, car to wash it, tobacco canoe, boat of a court, so I know you must have seen all of them. My ass in packing. Consequent, but I see a fine, a gentleman. But I feel for worse, so I go to watch out. I'm in my bag. No, consequent, me or say I'm here. At Sadu, I require Samini. What did my digima? See, you have been married, say, only 1 year. Non stop. We started January 2nd, 2020. Three. And officially, a commissioner in January 3rd, 2024. Allah! Oh, did you look at me? Boy, that way. Oh, did you look at me? Because see, you're not a better shape. You know, society, Laro, somebody came up. Allah! Engineer, I'm going to say, I'm going to say, I'm funny. Yusuf. More than. Tell me what, wait. Koto ku awon mo sire lo enu se enu se te lati de la ro bo sa o ke se gbe na ma se be awon musulumi la ni gburu ko chele o ye ja ke ya so e ma da la pa o e ma da lese o e ma ja wo o ko ba mo ne ya o o yu bo ne bi yo ba trawu mi wa se se ni e ta de fi wa pari e tan ko se casualty ka e yu bo ne bi to zo ba se se lo sa wa se se lo awa no mo wa bi ama wa ke yasi ta ba ti wa ni 1 million lori oro masalashi e wo ye millions to ko bi e je ki e ta ka wo wo ta fawo to yasi e wo ye sallallahu alaihi wasallam ka wa so pe a na million e yo ke si aye yi ka mo ke yasi e yo ka si lori million e ya siti mo wa wi lori million eyo kan ye o le ja si pe yan bi 700 ye 800 na ma ki asi ye so te wa imagine ki eyan bi 700 ka ma ki asi eyo kokan ni ona bi abi almost 500 up 800 to ba sa du ambe ke se pe into je into mo lo lo kan mi taye ye oni ko sa fine rara to ba fine o te di na fine that is enough fine ori e ta na fine ti se civic center na fine 4.6 na fine Marriott na fine ama ama so le gbe bag bo ni e ko lo sa du ani Marriott ni Marriott Allah oje ni da be sun ko ba mo yan dani o ti we so ni ah ah ti ba mo ba to ba jo ni sun le be ni Allah akbar e to wa lo kan mi ni pe Olorun ase awa ya se te fi sodo awon baba ko kan yin ta wa fi wo pe ah o lo sa sa fa nda ko sa du ambe adu ambe pa o lo sodo mo sa si baba ko koro o wa ya fa le koro o se ra se adam ma laje ki o wa da ba laje agba o da ba fa nda o ba fa mo sa sa fa ni mi igba adu awon wa nbe tori ba won yen so igba adu awon ko ni ta wa yen ba ti nde bi bayi ni olo to ba tewo pe olo sa nu bi awon we se fo
Masa la si kolo ma ki e ina lo ma ki. Se kolo ma ki e ina lo ma fi yin fun. Masha Allah. Aye ma jura wolo. Alhuda. Aye ma jura wolo. O wa kolo lo ni gugu le. E be ni. Be ni. Se wa fi le pe wole bedroom ni. Layusu sawan. So boya ko se la won. Tabaki fue. Tabaki fue. To mo bayi. Ta si fi igbagbo ati ife ta ba fi lo be. Ta ba tewo so lo be Olorun ma dawo. Iye ni awon eto ti o le fun mosalasi. Ya tu a to so wa si yen eto kan bo ti yo jabi because ti yen ba se ru kan bayi. Ke se pe gba ti mo ba fe wa ki Olorun be ni kan. But awon ya ti kan wa Olorun sai to call to find me around the world. Ama fa awon yen be pe e kan lo se si ya hanbe. O fe lo ngubi mo sala sin yen bo se ri o ma fun wa pe ojo bayi wa si mo sala si ke kan wa wo beauty ibe bi yen o se ma je ati asiko ti o ba ma je o pada ma communicate ni ori e which I'm very sure pe ko ni je ojojuma de je pelu eto to so gidigidigida so that si bu wa na ba ri bayi o ya ta ba nbe lohun be a tun ri mi ni so go la le wa adenelo go saya ile wa nbe be ni gbo yen afa olo te fi mi jimo ti ile si olo se fe yin na ka tu aba yin na si be adelabu adelabu akerele akerele ambo nbe leki leki ikoyi ikoyi magodo magodo vi ai gbo wa padagiri o se o wa wa se ni be ni Atagege na gbogbo aye to wu ata fe se si olorun se ran fun wa atagege odun na lo buru ma ajagbadi na nita odun titi gbogbo to ti wa be fe won o ni ba je olorun to se bayi pe ko imam o ti tura ibi kan odun titi won ni to ku ni pe ko mo dara si eyi ilu mo mo dara si ta gbangba loku mo target awon people yen ni every major road in Lagos of any church me benio ki lo sawa benio abad makoli we ko si mosque go come be olorun se de pero se no abad makoli we o ni class mi so ko si mosque me ikorodu road gan ko si ikorodu road ko si a mo ti se abati lo gbogbo yen se mo se ni gbogbo iye church to wa lo ni ikorodu lati alaka Titi de my 12 mo ba liye mo gbe moto mo wa pe awon imam pe se o pe nkan ti se wa le yo bayi ka de me mo ni imam o wa ko mo wa bala lo bi lego mo a fe rin ajo fe sa ni de ko ru bi tole a ba to la under bridge my 12 imam wa se ko la mo wo so church to ba wa be ma ka imam ko ba ko ma wa alafia bi ai church to ba ile o ka Mọ́ṣálá ṣe tẹ̀wá ẹ̀rẹ̀ nígbà ẹ̀jẹ̀ ká máa ká. Tí a fi dé ibẹ̀ yẹn. Tá a fi dé bẹ́ẹ̀. Ṣọ́ọ̀ṣì káka ó tó 200. Ṣọ́ọ̀ṣì tó 200. Kì í sọ lọ́bẹ̀ yọ o, ṣọ́ọ̀ṣì gidi ni o. Kò sí mọ́ṣálá ṣì kan tó wà mọ́ tábà. Tí a lè náwó sí pé Mùsùlùmí lè kí wọn. Ẹ wá báwọn ọlọ́lá wa náà kí wọn, wọ́n ní Àríkan lọ jama 12. Ẹyọ̀ kan tó ń lọ sórí sókè dáadáa rẹ̀. Lọ jama 12 ní ìlú ọgbà sí. Bí èsì sọ la ọgbà ìkà àwọn Hausa tó wà bẹ̀rẹ̀ náà yẹn lọ sórí sí mbẹ̀. Láti bọ̀ ní kan, omi sí àjàṣà kó tẹ̀dú. Òpè méjìlélẹ́gbẹ̀ẹ́ títì. Ṣẹ̀sì gbọ́. Lẹ́yìn tí Adúmáṣà ń kọ́. Àyìn jẹ̀lí ni Adúmáṣà ń kọ́. Fún bàbá Abọ́lá ní gbogbo orin títì yẹn náà kò sí mbẹ̀. Ṣé ẹ mọyé chọ́ọ̀tì tó wà láàrin Lekki Ẹ̀gbẹ́ Express yẹn? Ẹjẹ́ ajé o, ẹ̀dú, ẹjẹ́ ajé o. Ẹ sọ fáwọn ọlọ́wọ́ rẹ̀ gbéyàn máa kọ́ àwọn àfà tí ó bá lò wà kọ̀ǹtáàtì fáwọn àwọn ọmọ àwọn àfà tó rí wọ́n straight. Yàtọ̀ sáà sọ wọn á gba tó tún oúnjẹ lọ́dọ̀ rẹ ní gbogbo wà. Mo sọ nígbà táwọn ọbàjọ kò ń tó ní mo nílò tọ àdúgbò ẹ fún wa ní wá ẹ fún wa lẹ́rẹ̀ẹ́ léyà ẹ gbé láìsí wa àti káwé ṣé ń dáàbì ṣẹṣẹ lé. Agbo ni ká mọ gbà ní gbogbo gbà Aláhàgbà. Ẹ sọ wá dalágbára. Wà á kí aya.
mo le ka aya kan fun won ni o pe ma ta ri ala kan ro ma ta ku abi mo la o ni ma kan ni ya la o fi khayr mo ni fa amil duni bi quwwati ajal bainakum wa bainahu radwa shango ah fada mo ma wa fa to da se wala mo gbo je so gari ninu ti mo ma ju ti mo da mo ju ti mo ma leyin olohun atanabi en ti mo ma to pe mo ma kiri eduke mu lo mo mo juwe lo ya to si olohun atanabi mo da ko e nti mo tun ma ju te je keta awon fa Allah Allah ah oda awon fa mo ah shango ntan 2 billion ah 32 billion na bi kwacho na bi kwacho se kan shango le ko أقول بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم من في يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بابا توب لي وانا جيت تصور تايم وصو 1 o'clock امام محمد مباري 1:30 اول دور دي ان شاء الله باذن الله تعالى قالوا كشيرا رفقنا اللهم ربنا تقبل منا انك انت السميع العليم واتب علينا يا مولانا انك انت التواب الرحيم واغفر لنا وارحمنا فانك خير الراحمين اللهم صل وسلم على سيدنا محمد صلاة تحبب بها الي العبادة على الصلاة وتنكي بها قلبي من جميع الذنوبات وترحمني بها في الحياة وفي الممات يا رب العالمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين محمد رسول الله صلى الله عليه وسلم mo le ko gbogbo awon to ba je muslims tolorun ba ke je ki gbogbo aka ma fun won ni gbogbo support aba le fun morally financially and most importantly spiritually ka ma shadow afun fun lo suwa ka won yo no mo pe yes awon lola wa nu islam ko to da na wa nu islam o to ni church lo rishi rishi to hun wa to wa lori na ko na ma baje ka na ni ti wa ko na po ke islam ko ja shadow to je inshallah bi qudrat allah ko na ba ko fun aje inshallah yo wa ko ni ko se gba ti o ba royin fun wa pe bayi lori leyan ba de be yin mo wi pe inu aye bi ti egbe omo de be lati mo toro albaraka pe kolorun ji ke yen na se ru eleyi awa bi olorun to lorun fi ran to se ru eleyi ko mo jogun dupe fun na awa ta wa nje ran ru e ta na fe se ru e aganiru ko du olorun ko ba wa se be to gbogbo rile bi aye to mo je ti islam kolorun ko mo ba ti won je ko mo ti ka ko ana je ko ti mo ba yi je eyin te n gbe to wa laruge na eyin te n gbe to wa laruge na ispa tv olorun ko gbe yin na ga o to gbogbo le se pata tin gbe laruge pata eni wa wa rafanau makana ali assalamu alaikum wa rahmatullahi wa barakatuh assalamu alaikum wa rahmatullahi wa barakatuh uruko temi ni khalifa murtado maforade awa si masjid wa ti olorun ba se fun gbogbo awa muslimi fun ijo muhammad rasulullah ni ogun lana sui ni abi ase sheikh muqtar bukhari haliwuda orire eleyi je fun gbogbo awon eyan ta je muslimi ni ilu nigeria orire lo je fun gbogbo awa ta je yoruba orire lo je fun awa ta je lagosia ti a wa ni abe lagos state because ta ba wo bi won ta se ri bi won se gbe kalẹ one of the best in africa one of the best in nigeria tọlọrun wa se fun aleko gbogbo awa ta je muslimi o ye ka ma dupe nitori gbogbo eleyi ti o sele fun wa yi o ma n sele lodo awon elesin keji pupo to ti pe won ma n se nkan nkan esin won to ma n wa bi ti 5 ti eleyi te ba wo bi won se gbe wa fi kalẹ gbogbo logo te ri e ma ri logo ti n je mara masjid al-haram ni maka inu logo ti won lo olorun a ma dupe fọlọrun ọba awa to fun se wa muqtar buhari al-huda yi pe emi won ti o gbe kini o gbe mọlasi kalẹ olorun ba fun je ki won se pe olorun masa wala nabi wa muhammad masa wala al-quran lasin gbogbo awon ti o mo wa si ba lati wa ma jọsin fọlọrun olorun da wo jọ ka ma ri istijaba wala nabi wa wala istijaba olorun ti fi sara won olorun da kun mo gba masa wala ijo muhammad rasulullah olorun mo je tu la ilaha olorun mo jura gbogbo awon ti awa tun je ahuma ta ja won imam awon asiwaju esin ta fe se ru nkan bayi olorun da kun masa wala nabi wa muhammad olorun da kun se ni olorun fe ni kokan wala subhan rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin alhamdulillah oni ni jima akoko
من مسلسي محمد رسول الله التي الله بها فضيلة الشيخ أحمد المختار بكالي فوق مسلمي أي جمع فوقها للي أصف في تيكي جمع ناو بسيا قولي أما بلاك بلارا وار ونكا واوكي الله ولا وين الله تيا تيا شيا ينفو الله قد أكو مجاكا يوكو علي لاي لاي ko si ba wa salekun ke ba won to ti lo ola nu olohun ola ajo kan olohun sheikh ahmad al muhtar mo je ko ma para saburu awa na olohun mo salekun ajoja fun ola nu gbogbo eyan to wa bi loni fun ti fe ati fun to olohun ta nabi ti kaluku fi nko ya lo mi nko yi bi njojojuma ko ti lo ori pe nfe rada olohun ma se rada fa won na gbogbo da olohun se fun kaluku olohun mo je won ko dagbere fun gbogbo lo se to debi aba to debi imam to debi loba loba to debi atawon ti tun bo wa olohun mo ba wa gbadura won ola nabi wa muhammad wala haula wala quwwata illa billah ile se ti na olohun jo ba je o e ku gbogba olohun ma salekun rada wala haula wala quwwata alhamdulillah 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 rabbil alamin a dupe lowo olohun pe iru agbe kale yi ti olohun oba se fun wa ninu moshalashi ore nlanla ni a dupe lowo gbogbo awon omo nigeria ti won ti gbaruku ti ise nla ri biribi won wa tubo duro ti titi ikosi ona to ma fi je ki islam ko ni lo si waju bi o ba kin se ru nkan bayi gbogbo nkan ti awon won de tun so fun wa lori bon se ma se eto moshalashi ododo ni a muslim agbodo dide ti aba dide ti lo ma fi je ka ni lo si waju gan a dupe lowo olohun oba lori oro education awa wa nbe lati fun moshalashi ni support orise ti wa niyan gege bi oro school awon omo anything to ba ti jomode as the national president of association for childhood education practitioners I'm wonu moshalashi at the national council for child rights advocate temi je lagos state coordinator won am amu wonu moshalashi na o bu de ma lo si waju nshi alabi lai gbadurati lai my name is Aji Islami Atola Itun Oshodi thank you very much alhamdulillah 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 rabbil alamin adupe lowo olohun si lo si waju jende iba islam lagbara olohun alaji to gberu eleyi kale olari onirele yo mo ga si ni alaji sheikh ahmad wa muhammad buhari lagbara olohun koni ku lai lai yo mo ga si ni koni rele koni rele lagbara olohun olari o mo ga si ni mo wa fi ola mo fi toro fun omo temi na yo mo temi na lalubarika kan na je eyan kan de eyan la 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 lagbara olohun iru eleyi no tun ma po si nilu nigeria yo mo po si nilu eko yo mo po si nilu ilu ani abi ni bi oni kaluku lagbara olohun ore ti wa na de eni o ti go ni rele lagbara olohun awa na o wa ni rele olohun wa gbo omo ti wa na ga ataro omo ni simi ayo lagbara olohun eni o seru eleyi yo tun mo ga si ni koni kaba ma buru koni sagbako koni rani fese si ati tabo ni je ti e ayo ni binu e baba mi ayo lo mo gbe won yo mo gbe gori ota lagbara olohun gbogbo omo ni kaluku na wo wa yan wo yanju wo lalu barika ore to omo ti wa na o de o afola re toro o olohun mo sanu e gbogbo ona la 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 wala ku ata ila pata wo nu mosalasa bi pa bi pata wo kaaba ta wa aramu ai bi mosalasi medina na bi mo mo sallallahu alaihi wa sallallahu alaihi fata salatu li fati bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin ya kanabu ya kanistain idina sirata mustaqim sirata allazina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin alhamdulillahi السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أو أني ما شاء الله شيء محمد رسول الله. ني نمبر 140 مسجد ني أغلانا درايف. ني يتي بابا شيخ أحمد مختار توم بكالي. إن فات ما شاء الله شيء نو ما شاء الله شيء توجاسي بيه أبو يانون.
ti mi o ti ri iru e ni Nigeria yi ki Olorun Olorun ko ba wa kun won ko ba kun gbogbo awon ti won ni owo ton nipa ninu e albaraka nabi muhammad Olorun ko wa se dada fun wa nu islam ti aba ti ri iru se muhtar ta ti ri iru won pupo ninu islam islam o si mo weyan yo mo dun si ni ki Olorun ma jo ba albaraka de wale nabi muhammad sallallahu alaihi wasallam muhammadu sabai rasuluna وابتلوا نفس وكل مالك يهرقني ذكرى سراه بمكتي وقضيت اسرها وسريت كذلك سريت بروحي اقتفي جسم احمد فتم لقاه بندين هنالك محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. كل الإخوان السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. هذا هو فن الله. الله باتي يوم وابني. مثلا سي لايو. تبع موا واسي باريه. بلو أيو. نكبا مثلا سي إبريري. إجالي من لان. تفيدي باري. مثلا سي إبري. The second of January 2023. وسي باري. The third of January 2024 ya lenu ni bere latori ka mu ni apufa mo sala si pa bere awole a bere setting out lawon eyan ri won ri nti ati face nigba ta nse gugu process apufa yen lowo a lo ka lo gbe ile ka lo gbe ile iwole a de se bere olo ma fa albarika si a gbe oruko yen wole olon de gba bi a si so ni it is muhammadu Rasulullah Islamic Center. Kini ni bibere masalasi iyalenu po nbe o po pelu bi spiritual fun eni ti o wa tun je oludari ile ise na Babcorn Construction Limited which happened to be the one. There is a test coming up in the beginning of this project. There is one of the projects ti a tin pursuit fun o ko lo nje ko bo si wa lowo awa fe be the foundation ni mo pe wa fun seyin ko ka lo won ka wa meet pelu elise oludari ile ise yin awon se ki gbo si mo fi lo won won de ni ki n lo fun meeting yen mo de yin mo pe won fe je ka bere ise bye bye mo wa ri pe adanwo ni lo lo fi se o ti je pe dede igba ti mo sala si fe bere lele ita mo wi pe anabi sallallahu alaihi wasallam kiki olorun atana olorun ba ba nabi atarale atana atan gbo awon sahaba re pe mo ba nwo masjid alillahi ba nwo allah baita fil janna whoever erect a masjid for allah ba nwo allah baita fil janna olorun wo fi bo si al janna mo wa wo asiko se ni asiko ti se ta tin pursuit fun to je contract olowo re pete an estate o de ise masala si de ona ede jesira won ko se maneuver ki wa la le se o wa di test awon to ni se o so pe ka lo se won de ni ka fi bi le won de ni ka ma se ti bi won de ni ka ma se be won wa dake won ri pa dewo lo de olorun ko wa ma se a lo be lohun a wa ri pe olorun wa fi han wa pe ta ba ko mo se ta ba lo gba se yen na ta ba ko se bi odo olorun na la fi na wa pe owo en to lowo to sise do rowo se ba de na ni mo fi ra a ku o sin ta ba lo gba olohun ko da ta ba ro pe nta ma ri nbe gan ko la pada ri nko nje ale ni kankan ba fa le je a ku ka fu gbo e ti sodo olohun ki la wa an wa albarka a de wa ni olohun mo wa so fun sheik san sheik ni ba na olohun be ta fi jana ni ka ko pe olohun wo de si ti taye mi ba na fun wa gege bi eni olohun ti won de ri ni ti awa o ri agba be si won lenu a de fi okan kan yen na bere a bere se yen pẹlu oruko ọlọrun pẹlu awọn ayati quran bele ti o ja si wipe ẹni to ba fẹ gba iṣẹ abi to ba jẹ ọga soja ki n mu lapẹrẹ to ba fẹ pọmọ lọ soju ogun o gbudọ si palẹmọ fun wọn ninu palẹmọ ti baba sheik ahmed muktar ti wọn ṣe fun wa oun naa ni pe wọn ni ka ma ka suratu yahusin wọn ni ẹnjiniya n fẹ jẹ ko mo maa ṣe nkan kan pe every jumat every day e ba tin de site la ro ni e fe ku ro le ni e ma si sure to ya o si ile ya wa so di se a ta to ja si pe awa na wa n ba orisirisi nkan pade opolopo mi kan mi wa te pe ati bara wa so ta ti ma pe agbawo la tun so ile na awon meji site mi ori ni
nipa ase ni e olohun ko ara salikun kere fun anabi muhammad sallallahu alaihi wasallam e to wa dogba wa na to je baba fun wa se kamad muhtar as bishop father is a prominent person very intellectual and very modest and it I will call she ni olohun ko da ko mo pa baba fun wa ko je ki emi won gbo fun wa dada lakin la haula wala quwwata illa billahi alasi ise na wa se bi awa na fi ra albarka kolo ko wa fi e gbogbo enu ati gbogbo oju to wo bi to si se adua olohun ko wa lu gbogbo enu na ati enu awa bi amo ko fi je ki adua ti won se fun ko de ko mu wa kila ran fe njo na ara fe barka olohun fun wa fi albarka si ile ise wa ise ba ko na fi construction limited o da si gbogbo aye ni o ti mo wa ni ti dada ta mo wa gba se albarka ta ni ba won gba se gbanuje olohun ko se be fun wa ile ise abiola ti olohun go lati mo le je ki egbo wa bayi na olohun je ki ti won na o da and I have to say this olohun ti mu oro ojo wa o je ko baba fe ji ka so lati bi jeta bi ni ata la su pada ti soro gbo awon ile to ba mi sise pata da won wa ki wa won ti mu wa gbo awon pata everybody they work tirelessly all the laborers the professionals they've done well because why they know the targets. They know this is a tax and this is a work of Allah subhanahu wa ta'ala. They accept it and they take it to the full level. To the fact that they are still here today to ensure everything is going well and everything is going perfect. Alhamdulillah rabbil alamin. Qul anku fuwani albarakari. Yaki la hawla wa la quwwata illa billahi. Thank you so much. Thank you for your time. God bless you. الحمد لله رب العالمين والصلاة والسلام على إمام النبيين محمد عبد الله وعلى آله وصحبه وسلم. We are at Muhammad Rasulullah Islamic Center. We just observed the first Juma dated on the 5th January 2024. Alhamdulillah, no amount of money we spend to construct this mosque. If we fail in maintenance, that means we lose the value of the mosque. That is why we urge our Muslim brothers and sisters that will be coming to the mosque to try as much as possible to maintain orderliness and neatness in the mosque. And gbogbo awon to ron ba fun ni anu ati oro ke mo so le ke ti mo sa si o se ba za to ma gbo ko lu ta ba kiro tan ko je mo sa si mo lo mo sa si e je ke mu kan dani you know as you that. So if you really want to be in support of the mosque, that's ma lo bo se lo iyan sun ma wo ile to nbe akile to te ni diri mo se pe ma fe nikan ni owo olorun ko la fe anabi ko jọ ntoro olorun to ba se ni rorun fun gbogbo musira papa ko de je ki ru eleyi bayi ko po lori ku mo ro ati lorugun mẹrin Nigeria ati lorugun mẹrin agbanla aye ka musulmi na le ma yoya ka le ma yoyi pe ẹsin wa ẹsin yi ẹsin alafia ẹsin to ni ẹwa ninu ni ijayi mola ala muhammad rasulullah sallallahu ta'ala alaihi wa sallam wala hawla wala quwwata illa billahi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Oruko mi ni Abdullahi Olaleka Akani Mustafa ti mo je okan lara member last year Lagos State Yaniya forum ni ilu Ekumbi. Awa lati wa ba Shewa Ahmed Mokhtar radiyallahu ta'ala lati wa ba won dupe ore t'Olorun oba si fun won ore to kanka ti e je pe ore ye ore won na ni ki se ore gbogbo wa ni nitori pe ore Sheikh Ibrahim ni ore Sheikh Ibrahim yi opo o adupe o adupe Olorun oba o ki Olorun oba dakun mo sa ma ba ni so baba wa na k'Olorun oba daye yi maje koja maje ojo ba laile kaye na ko la baraka ju bi a tin fe lo Allahumma inna muhammad awon baba wa ba wa ina gbogbo won na ni won wa ntori Shewa Ahmed Mokhtar Olorun masi lati ma fu wa ko re na ko ma po si ko ma po si la la ila ila la pa wa na dunu Olorun ba wala muhammad rasulullah ko re na ko ma po si yin le se na gbogbo yin na te wa ki ola yin na ko ma ga si o ola ma sha Allah la quwwata illa billahi alilaz aki gbogbo yin la pa po Olorun san yin lesan re o Sheikh Musa Ibrahim Al Adib baba niwo alhamdulillah rabbil alamin eyi ti Olorun se fun wa yi oga ore ni oju eni ti o mo ti o da nkan mo a ro wi pe Olorun se fe eyan kan ko ni mo wi pe Olorun se fun gbogbo Islam ni orire gbogbo muslimi patapata ohun ni ile nigba ti won so pe bi adugbo ise po to ko si masalasi kankan Olorun wa ni nibi ti o ti saye yen ma gba Islam laye iyan iyan o ma je kiyan mo wipe odidi orire ni orire yen ko ma je odi baje laye laye
ọlá muhammad aminullah ọlá hayu ọlọrun ọlá kajumu rẹ gbogbo àwa tá wa bó ní reyọ kọlọrun jẹ kiri káwa náà rí nkan tọka sí ẹnìkan ò ní dunnú sí oríire ẹnìkan kí tiẹ náà má kàn tiwa náà ọlọrun jẹ ó kàn wá iléeṣẹ wa kílógo ẹ oríṣìlẹ ọlọrun ò ní jẹ ó bàjẹ o yóò máa dá sí assalamu alaykum rahmatulah. السلام عليكم ورحمة الله وبركاته. أركم مني الحاج محمد رابي عبد المحمد أديبايو أولادان تي مجيئي كان ننوبي الشيخ أحمد المختار إبراهيم الهودة تي محمد رسول الله إسلاميك سنتا أولا بباي تي أنشي بليني أولا مشا في البركة سيطان شيء baba sheikh mubarak al-muqtar olohun ke won pupo la terre carbone toba kon an toba kin oni bi e se mo gbe nkan won ti kokon gbe bo lati le won tin gbe bo wa o tun wa de bi na ni olohun mo jo du won bi eleyi to de yi olohun mo sa je ki won se pe kan se pelu emi gugun kan se pelu alaafia olohun to ba n baba wa se ti won lana nigba ta ye ngun esin awon lo ga nigba na nigba ta ye tun wa ngun moto nisin awon baba sheikh muqtar awon tun lo ga leni ko tun wa se be fun gbogbo wa na ni won ko won je ka won na lo ti ko ma tan lori won ko tun dori awon omo ko dori awon omo ko dori awon omo ko dori awon omo salatul fati sallallahu alaihi wa sallam mo dupe fun olohun mo dupe fun olohun o fe yin fan nabi muhammad olohun mo bo ko emi je alibariko la ya nabi ore re ogun to se fun mi lore mo jo ba je ma se leyi lokun ore ye kemi haji amadu je mi re ogun kí ó rí ìlò pẹ́ wọ́n jẹ́ ó pàdé adáni lóró àlùbáríkà nàbí lọ́dọ̀ ọlọ́run lọ́wọ́ bá ń sàánú rẹ̀ yóò máa dá sí yóò máa dùn sí ni àwọn aṣíwájú àwọn àmírà ni gbogbo wọn látòkè délẹ̀ ọlọ́run bá mi sàánú gbogbo wọn gbogbo àwọn èjìká ni ò jẹ́ wò bọ́ tí wọ́n kún wọn ọlọ́run ó bá mi kún gbogbo wọn náà ọlọ́run ò ní padà lẹ́yìn wọn ìbáríkọ̀ la muhammad rasulillah sallallahu alaihi wasallam gbígbàdúrà ọlọ́run mọ̀jú ṣẹlẹ̀ nínú mọ́ṣáláṣí gbogbo tí kálukú bá fẹ́ mo fẹ́ wọn ọlọ́run mọ̀ bá wọn fẹ́ tọkàn ọkọ̀ láburú ọlọ́run mọ̀ bá wọn kọ ìbáríkọ̀ la yàmọ́lù ọ̀rẹ́ rẹ̀ èmi ni yimata ìyá sheikh ahmad. àfáà lẹ́kìn mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run mo tó dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pẹ̀lú mọ́ṣáláṣí tọ́kọ́ yìí ọlọ́run ọlọ́dún òní yóò wá sàánú wọn ọlọ́run ó sàánú wọn ọlọ́run ní ṣe nílẹ̀pin ẹ̀mí pin pẹ̀lú ògùn ọlọ́run ọlọ́run tó dúró tó kọ́ ilé ńláńlá lẹ́yìn mọ́ṣáláṣí yóò kọ́ ilé ńláńlá tí yóò wá fẹ̀mí gúngùn lò ọlọ́run jẹ́ wọn lẹ́mí gúngùn àtàlàáfíà ara àtàlọ́ àtàbọ̀ wọn ó sì máa dáa wọn ò ní sí ni o wọn ò ní rìnnà sí ọlọ́run mọ̀ bá a sọ wọn ọlọ́run mọ̀ bá a sọ wọn yóò mọ̀ bá a dààbò bò wọn ọlọ́run jẹ́mi wọn ogun pẹ̀lú àlàáfíà ara pẹ̀lú ògbọ́ ọlọ́run àlàáfíà ní wọ́n yìí tẹ́lẹ̀ àfi ló gbọ́ ọlọ́run fún wọn àtàlọ́ àtàbọ̀ wọn ó mọ̀ dáa pẹ̀lú ògbọ́ ọlọ́run ọlọ́run ní ṣe léyìí lọ́kàn yóò tún kọ́ lé ńláńlá amin amin ọmọ alálùbáríkà ni. salamu alaykum wa rahmatulah wa barakatuh orúkọ mi ni al-imam isa kunfayakun ẹ máa ṣí ẹ rẹ alhamdulilayi rabbil alamin mo jẹ́ kan nínú àwọn ọmọ bàbá wa sheikh ahmad bàbá lehuda bàbá aláyin lágbà mo jẹ́ kan nínú àwọn ọmọ wọn tí wọ́n ń fi ọlọ́run mọ̀ wá tí wọ́n dẹ̀ ń kọ́ wa ní iṣẹ́ ọlọ́run ọba mi tí wọ́n ń fi ọlọ́run mọ̀ wá ní gbogbo gbà so programu wa tá a ṣe ní ọdún yìí ó pọ̀ gan à ń ṣí mosque wa lọ́jọ́ wednesday lọ́jọ́ thursday a ṣe conference àmọ́ lónìí program tó ní lọ́jọ́ friday yìí òun ni the first day ta kọ́kọ́ kí jumaati nínú mosque wa ta ṣẹ̀ṣẹ̀ commission ní ọjọ́ wednesday yìí alhamdulilayi rabbi alamin so títí program rọ̀lẹ́ yìí òun ni jésà àìlálà a ṣe àìlálà so a ṣe zikir láìlá àìlálà a ṣe táwọn bàbá wa a ṣe ahmed al-muqtar tí wọ́n lead wa àti gbogbo àwọn afáàgbà tí wọ́n wá láti ibi tí oníkálukú tí wọ́n ti wá so bí gbogbo ẹ ṣe ń lọ látàárọ̀ ẹ̀ máa ráwọn ọkùnrin àwọn obìnrin gbogbo wárọ̀láta alájọ wa alájọ ṣe àwọn èèyàn wá láti amẹ́ríkà london abuja kótọ́nù ìbàdàn ọ̀yọ́ gbogbo all over the country àwọn èèyàn ti wá so alhamdulilayi rabbil alamin ọlọ́run ọba mi kó jọ kó bá fi ẹ̀mí bàbá yìí lẹ̀ kẹ́mi bàbá yìí gùn fún wa kí àwọn nǹkan rere kó tún máa dìde sí i ká máa rí àwọn àmì rere ká máa rí ní gbogbo ìgbà ní gbogbo àsìkò kọ́lọ́run kó wọlé àṣẹ àtagbára ọlọ́run kó bá mi ṣìkẹ́ wọn kó bá mi dúró ti gbogbo ẹni tó wá gbogbo ẹni tó bí ọlọ́run níbi bíi lónìí ìtakọ́ kí jùmọ̀ àti
kọlọn ko ba won da won lohun ko da gbadura oni kaluku won ola ase atagbara olohun la haula wala quwwata illa billahi aliyil azim oruko mosharashi oni masjid muhammad rasulullah number 140 ogunlana street soro lere lagos masha allah olohun ko gbadura oni kaluku wa inshallah assalamu alaikum wa rahmatullah Alhamdulillah, Alhamdulillah. My name is Sayyidi Muhammad Awal, Naibul Imam al-Idara of our Central Mosque. We are really happy, we really appreciate to have this mosque in our society, to have this mosque in our area. It's a very proud of us Muslim. We are very happy, we are praying for Sheikh. May Allah continue to guide him. May Allah continue to protect him. May Allah continue to enrich him in every aspect of his life. And the viewers too, the people that are viewing us now, we are praying for you people. May Allah help us. May Allah guide us this new year. Any richness, any blessing that is in this year, may Allah subhanahu wa ta'ala join us with. Allahumma rabbana anzil alayna ma'idatan min as-samai takunu lana aidan li'awwalina. وآكرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة عين وجنة للمتقين إماما اللهم عليك معولي وبك ملاذي وإليك التجائي وعليك توكلي وبك سكتي وعلى حولك وقوتك اعتمادي وبجميع مجاري حكامك ردائي وبإقرار بالسريان قيوميتك في كل شيء وعدم اكتمال خروج شيء دك أو جل عن علمك وقارك تعالى حضرت السكون يا من أظهر الجميلة أستر القبيحة ولم يؤخذ بالجريرة ولم يأتك سترة ويا عظيم العفو ويا حسن التجاوز ويا واسع كل مغفرة ويا باسل اليدين بالرحمة ويا سامع كل نجوى ويا منتهى كل شكوى ويا كريم السبح ويا عظيم المن ويا مكل الأسرات ويا مبدع بالنام قبل استيقاظها يا ربي ويا سيدي ويا مولاي ويا غاية رغبتي أسألك الله شوق حقيقتي ببلاء الدنيا لا بعذاب النار سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله تعالى وبركاته بمحمد يا ما يحب محمد بشراكا لا في البري يا تفاجلو إلاكا أنت بيومارنا أملو ميكا دي ليجن السلام عليكم ورحمة الله تعالى وبركاته دي بفولو first and foremost happy new year ati christian ati muslim olonjo je ka so polopo odun laye baraka nabi muhammad baba wa mulana sheikh ahmed bukhari al mukhtar awon ni aba wa like awon aba yo ni nigeria o emi ma travel dada o mi ti irinu moslashi ni nigeria ri sa fo pe o fa yin abi nkankan gbogbo equipment nu e no in fact top notch ni in ko ta fe ni islam lele ko kin se esi fun agba esi fun afa kan esi fun se o kan no ogun yen ko kun ni islam ogun to kun ni islam to ye ka ja na ni pe ka ma se awon kan bayi ko ma se fọlọrun so baba olorun to fi eleyi ji keyin olorun ko jọ je ke re mi lu olorun da ko jọ mo ta gba ni ibada abaraka nabi muhammad rasulullah sallallahu alaihi wasallam gbogbo yin ti e ba fi fe wa ọlọrun kojọ irun nkan re oriire laye atari kiyama yi ọlọrun dagbe ma se fe ni kankan wa ọla nabi muhammad rasulullah sallallahu alaihi wasallam assalamu alaikum wa rahmatullahi wa barakatuh fun fagun woni nti won ba ba ni ki se wo gbo ran ni se wo gbo woni se wo rogbon dasi woni won oro baba kura leri e pe won rogbon dasi woni aruna pelu musa ni wọ́n ní tí àwọn bá ní inú àwọn dùn lónìí àsọgbọ́n nínú ni a máa lè sọ bínú wá ti rí bó ti dùn tó. lamana sori tu hayati hidayati ha. tí ẹ bá wo ìgbésí ayé pé bò lórí lánàá bí ti máa rí fáwọn ẹni ẹ̀ náà ni
agalaje kan lana tori pe awon kan won jalaje tan lana to da mo awon idile mi nti o da mo awon idile mi gbogbo kan la won baba la won ni awon ko si gbogbo en to ba bi kan fi kan tore o fi kan pamo ni ama gbogbo en to ba fi kan tore o fi kan pamo ni gbogbo en to ba fi saun yo pada sonu ti won ni ri he ninu le won mo tori ija jije tan tori ija jije tan ni ni wa to fi dana loje rin opere la da opere na ni a tun da bayi te ba ni mo se la dana to ba ni yan ba ni oju nu dada tolo ba si oju okan tolo ba si oju okan yan dada awon le o to ba ti senu sam sam lati keke won en to mo to ba mu enu sam sam lati keke e ri pe asamu na ni o ya bo ba dagba mahakwa o to ya samu asenu sam sam lati keke ri Alisara baba wa ide eleyi baba wa olo ma pin won ni olo ma pin ninu awon otadu o ni ye won lori gun merin lori gun merin ni aye ni o ninu awon haya ninu awon rijal ari pe inu le wa baba al muktar na ni olohun gbe awon arijal si Lọlọrun ti muri jalu e okan soso. Lọlọrun si ni ke okan ko di egberun egberun egberun. Olorun ni ke okan on ko di egberun fun wa. Tori pe Tọlọrun ba se nkan okan be nikan. O le tori e se fun dile kan. O le tori e se fun dile kan. O le tori e se fun ilu. O le tori e se fun ilu. O le tori e se fun gbogbo aye. O le tori e se fun gbogbo agbalaye. Amọ ti ba yiye pe Adaniya pe afemi. Amọ ti ba yiye pe afemi afemi afemi. Nkan na ma po. Nkan na ma po yi loju kan ni. Inu le re ti o si ni wulo. Ade ba ri te ka ba mo pe esi lagbaja keun. Toda te ba ri te mo ka ba mo pe esi ni lagbaja keun. Awon yo ma ni awon mo ka ba ra si la ko mo yalla ya keun bi ti lo. Tori pe ai tore awon baba ta. Tori pe ai tore awon ti je ta ati tana ina ni ojo wulo la re. Tori de eleyi. Baba Isa. Baba kun fa ya kun. Kun fa